Do not be surprised that that idea in your mind is also going through another person's mind. You get it? Dr. Ntilo lo ko temi ekabo sori eto ikanje iwomo. Akoko obirin to ra moto ri lorile ede Nigeria. Opolopo eyan won na wo soke in class won ni iya felani. No, you are wrong. Ẹfúnpọ róyè Tinubu obirin to koko fi owo ti era oko. Opolopo eyan boya ti han bi lana abijeta bo ba gbo Tinubu square yo kan ti ero pe boya Bola Ahmed eyin Tinubu ni a se so oruko baun nibe o. O ti ki se be. Eyin mo ni Ẹfúnpọ róyè Tinubu iyalode egba eyin o. O ni a se so be on ni Tinubu square ni odun 1905 won ni ni inu igbo kan ijokodo ni a pe be ngba na igbo ni ngba na o ti dilu bayi ni Abekuta 1905 labi Ẹfúnróyè won ni Ẹfúnróyè Tinubu o koko fe eyan kan nilu Abekuta o koda o bi mo meji amo bolo n se ko ko pe ti an fe ra won o salaisi irin ajo pantaja kiri lo fi pade eyan kan won ni Adele lo ko e Obani Leko ama he fell into trouble with the colonial system and what's your Adele ko lori alefa o fe Ẹfúnróyè Tinubu won jo ngbe Badagri oko eru meji de Badagri tori baba ati egan leru meji e wa ja so pe ngba na ki la fin deru ki la fin diwofa boya awon ara ale yin lo le yawo lodo olowo won ni e fe ni seru e fi se wofa digbata ba dawo pada bo ba gbowo tan le da pada mo lai lai wa ni emu ko ma seru yin forever nbi eni to ti mo irin ajo gbogbo nu gbo ti an fi ntaja kiri tele latabe okuta eyin jokodo de ilu eko titi de badagri kia o ni Ẹfúnróyè bere sinita eru lati abe okuta eyin sawon yibo ni badagri o